so ẹ ká lẹ́mbẹ̀rún ẹ̀yin èèyàn wa ẹ káàbọ̀ sórí ètò wa tuntun ìjìnlẹ̀ Yorùbá ẹ máa bá wa ká lọ. kí ló ní ká sí tẹlifíṣàn kí ló ní ká sí sí yọwọ́ kò lẹ́nu. a máa pa. ètò lẹ́yìn kò ṣiṣẹ́. kò ṣiṣẹ́. ó ń ṣiṣẹ́ yìí bóun ló ń ṣiṣẹ́ yẹn yọwọ́ kò lẹ́nu ṣé bóun ló ń ṣiṣẹ́ yẹn ó ń ṣiṣẹ́. kò ṣiṣẹ́. báwo ló ṣe mọ̀ kó ṣiṣẹ́. tọ́ arákùnrin Yakubu fi àbúrò rẹ̀ Ádámù pa o ó sọ pé májèsín ni nínú èdè Yorùbá àti wípé kì í ṣe pé tẹlifíṣàn ò ṣiṣẹ́ o ẹ gbọ́ ìjìnlẹ̀ Yorùbá lẹ́nu ọ̀gbẹ́ni Yakubu. ẹ̀jẹ̀ báwo ni. báwo ni. dára. kalẹ̀ o kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú tẹlifíṣàn kí ló ń ṣe. ó dúró. ó ń dúró tó bá fẹ́ sọ Yorùbá tó dáa jù bẹ́ẹ̀ yẹn lọ́ngọ́. kò já gara. kò já gara pàtẹ́wọ́ fúnra rẹ̀ ó ṣeun ó dàárọ̀ o. ó dúró. ó dàárọ̀ o. tọ́ Yorùbá bọ̀ wọ́n ní ṣókí báyìí òun ni ọbẹ̀ oge kì í dùn púpọ̀ àárí jù báyìí lọ lórí ètò lẹ́nìí tí a pe àkọlé rẹ̀ ní ìjìnlẹ̀ Yorùbá ìyókù tún di lọ́sẹ̀ tó ń bọ̀ ó dìgbà.